onílẹ̀yẹ òní rẹ̀ tó túlé kan lọ́dún láyé October 5, 2021. Happy birthday to you. Many happy return. Àṣekú ìwé mímọ́ ló sọ pé ká máa rántí ọjọ́ tá a bí ní sáyé. Ìwọ gbé ojú ẹ sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ rẹ ó ti wá? Ìrànlọ́wọ́ rẹ ó tọwọ́ Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa sáyé wá. Ọlọ́run olú ìjọ mímọ́ bẹ̀ lẹ́yìn rẹ̀ tètè máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Kíní kan ò ní ṣe ẹ́ fún wa láyéláyé. Àṣekúrú olùyẹmí sí òkú olùkú èèyàn ọmọ bàbá so oṣù àgàdà gidi nígbàdé ẹlẹ́kọ̀ọ́ lólè àríkẹ́tì kínní kò ọmọ abẹ́rẹ́ ọ̀lẹ́mú ilé ọmọ abẹ sídà gbánú níbẹ̀ kò lórí ilé àṣekú ikú lọ́dọ̀ ọmọ akúlómi lómi orí pé ìyá olúgbọ́n gbọ́dọ̀ máa wo yẹyẹ ẹ̀sọ́ gbọ́dọ̀ mọ́rò iye ògógó lọ́lọ́fẹ́ mọ́rò gba gbọ̀nàgbọ̀nà fẹ́ mọ́ pa bíríkì pani ilé o èkánná ògógó ọ̀wọ́lẹ̀ ọkà ti ṣe yọ o òkú àlù òkú ìyẹ̀dùn kórìjẹ́ ọ̀pẹ fún àlàyé. Àṣekú ìwọ lọ́mọ kẹlẹ̀ gbogbo kí ló tó ẹ̀sọ́ ẹlẹ́dọ̀ ń dọ́bìrì má dá mi lọ́dọ̀ ọ̀dọ́mọ.